Ewa Agoyin, a beloved dish with roots tracing back to the Agoyin people, a subgroup of the Ewa ethnic group from Togo and Benin. Yeah, people say man no office ni pé tó bá ti mọ̀ pé tó sì wùn mí tí mo ti wá ti fẹ́ bẹ̀rẹ̀ kíní. Àkòdìgbà tó bá bẹ̀ tí máa fẹ́ lọ sí ń wọ skẹ́ẹ̀tì pèǹpé ni. Ń sì rárá gbóúnjẹ sórí tébù, ń gbòrí lé lẹ́sẹ̀, máa fọ́ ọ́ra lára. Òun náà ti mọ ohun tí mo fẹ́. Ó ti mọ ohun tí mo fẹ́. Òdìgbà tí màá ṣe máa sọ pé ẹ wá ń bí ẹ̀sùn. They brought this dish into Nigeria, where it has become a street sensation, a staple dish in Lagos. So we must rárá gbóúnjẹ kalẹ̀ tó ti jẹun tó ti wẹ̀ tí mo ti rárá fọ́ ọ́ra lára ó ti mọ̀. Ìyàwó ẹnìkan ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀. Obìnrin àtọkùnrin wọ́n jọ ń gbádùn ara wọn nínú ilé. Ọlá sì lórúkọ ọkọ. Kàkọ́mọ dárúkọ ọkọ orúkọ ẹlòmíì ló ń dá. Eléyìí ò dá ó ṣe bọ́ nígbà tí kìíní kí ló lè tọ̀ ní dárúkọ ọkọ dájúdájú sí lẹ́nìkan ta tó ń ṣe nǹkan fún ni àsìkò tí wọ́n ń gbádùn ara wọn lọ́wọ́ yóò máa fọ́ pa lórí látòkèdè lẹ́ni tó sì máa dárúkọ rẹ̀ tí ó máa kì bóyá kànní ni o bóyá làwọ̀ ni o tí ó sì máa kì tó ní ọkọ náà máa dùn yóò jẹ́ kó débẹ̀ dáadáa so tó bá jẹ́ èmi ni o tírú ẹ̀ bá wáyé. Traditionally, it's made with mashed honey beans served with a spicy, flavorful sauce made from a blend of peppers, onions, and palm oil. Ewa Agoyin reflects the migration and cultural exchange within West Africa. Its evolution into Lagos street sensation demonstrates the city's vibrant food scene, where diverse flavors and culinary traditions meld to create something unique. Ewa Agoyin's popularity has influenced Nigerian culinary scene, leading to a creative variation of modern interpretations. This dish exemplifies how traditional recipes can evolve while preserving their cultural significance, continuing to shape our culinary history. Lórí ni ó ṣe jàre ọkọ mi àkànni. Ọ̀rọ̀ wọn lọ fẹ́ fún àwọn ọmọ tí àwọn ìyàwó ilé. Àmọ̀ràn tẹ́mi máa fún wọn ni pé àwọn ìyàwó ilé kan máa kọra mọ́ kan wọn o. Tẹ́ bá fẹ́ rí ìtẹ́lọ́rùn tẹ́lẹ̀ fẹ́ rí nǹkan gbà lọ́wọ́ ọkọ yẹn máa kọra mọ́. Ẹ fún lóúnjẹ lásìkò. Ẹ fún ní dídó lásìkò. Torí yẹn gangan lé ojú ẹ̀ kò nígbà tó bá bẹ̀rẹ̀ má fi ṣàwọn sí. Rárá ẹ má fi ṣàwọn sí. Tẹ́ bá ti gbóúnjẹ fún wọn. Ẹ gborílé wọn lẹ́sẹ̀. Ẹ sọ̀rọ̀ tùnú fún wọn. Ẹ fẹ́ wọn ra wọn lára láti bẹ̀. Torí ọkùnrin Yorùbá dárò jìnnà kó ṣe oúnjẹ bá ń àmọ̀nà rẹ o ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ ọkọ yóò ní sálọ nílé. Bẹ́ẹ̀ ni kò ní wò ta.